ṣe ń dúpẹ́ ìròrí tó pé òun ló mú ní dúpẹ́ orin àná òjò tèmi fẹ́ ní bá mọ̀ pẹ́ ṣe ní kálẹ̀ kó sì bá ṣe ń dúpẹ́ ìròrí tó pé òun ló mú ní dúpẹ́ orin àná òjò tèmi fáwọn tá mọ̀ pẹ́ ṣe ní kálẹ̀ kó sì bá ṣe ń dúpẹ́ kò ní iye màlẹ́kùn tó rà ò lè dúpẹ́ báwọn ọlọ́lá onípòwáyé adọ́lájọ tó fẹ́ tọ́lọ́hún lọ́rẹ́ kì í jọ lọ́hún lójú bí kì í bá ṣọpẹ́ kò sóhun tó kún lójú tó tún kọjá ọpẹ́ lẹ́yìn ìṣẹ̀tọ́rí tún gbàzí ìdánilẹ́kùn bí ó fẹ̀mí ìmúre hàn àtúnṣàlékún wàlá yìí gbàgbárí tún ìrìn àlẹ́bí léṣe dídì ìṣàìmúre ọlọ́run ìyá tó lè ní abí ìyá tó fa kíkì màlúù máa ń bá dé alákòjì mísà èkìtì ẹ̀rọ aláṣẹ ẹ̀rọ alápẹ̀lẹ̀ akọrin òye tara yẹn mọ́yé má fi ìyà jẹ mí ọlọ́run má fi ìyà jẹ mí ọlọ́run mi ò dẹ́ṣẹ̀ ìmọ̀re àtàwọn olólùfẹ́ mi kárí ayé ìròrí tó pé òun ló mú ní dúpẹ́ orin àná òjò tèmi fẹ́ ní bá mọ̀ pẹ́ ṣe ní kálẹ̀ kó sì bá ṣe ń dúpẹ́ àmọ̀kẹ́ fẹ́nu dúpẹ́ ó fi ṣe sí dúpẹ́ o fọ́ọ̀bà jẹ́rìn látún arẹwà àmọ̀kẹ́ adé kò bá wọn gbébọ̀ lékè ọlọ́run tó láyé lórí ẹ̀fí lékún sí nílé ayé ọmọ ọ̀yọ́ aláàfin kárí láyé mo sì ń bọ̀ wá kí ẹ mi ò tí ì dé ìsẹ̀mí rẹ láti bẹ̀rẹ̀ débi tó dé látòpọ̀n ló tóbi tó túbọ̀ ọpẹ́ ló ń bá déhùn bàbá pẹ̀lú màmá rẹ̀ iṣẹ́ ni wọ́n ṣe kábíyàmọ́ ó jẹun ọmọ pẹ́ lórílẹ̀ ayé àti sọ ní ìhùkéhù ṣọlá pẹ̀lájà sọ fíyà lábí àmọ́ rẹ̀ tó bọ́ mọ́ rẹ̀ jẹ́mi láti ọmọ kẹ́ ọmọ wù mí àríkẹ́dẹ́ nígbàkúgbà tí jẹ́gbà táyé bá ń jáyé o jẹ́mílá kò má ṣe bá wọn fìnira láyé òní bá wọn fòṣì láyé ìpáyé kéèké ìbànújẹ́ kò má ṣe rí láyé àṣetì kò sóhun tó fi ṣe nílé ayé àṣeyọrí lọ́nà ìpapọ̀ àríkẹ́dẹ́ jẹ́mílá tún láyọ̀ ọkàn ọmọ ṣẹ̀rí ẹ̀ láyé tó bá ní afúnni bí ò ní nǹkan á sọ̀rọ̀ ire alámọ̀kẹ́ òkè ìrànjú àti náwó sí ìrìn alábàjọ tó fi ń gba ìlójú aráyé ìrẹ́pọ̀ lọ́dọ̀ mi Àmọ̀kẹ́ Adé ẹ̀mí kì í gùn pẹ̀lú àlàáfíà àtàrànṣe tó pẹ́ làwọn ẹbí ń tọrọ láráyé ń tọrọ lólùfẹ́ ń tọrọ alákọ̀ọ́jì lèmi fẹ́ tọrọ fún Àmọ̀kẹ́ Adé ẹrú ọlọ́pẹ́ onínúure ìròrí tó pé òun ló mú ní dúpẹ́ orin àná òjò tèmi fẹ́ ní bá mọ̀ pẹ́ ṣe ní kálẹ̀ kó sì bá ṣe ń dúpẹ́ jẹ́mi látún arẹwà birthday to you Àmọ̀kẹ́ Àríkẹ́ àṣìṣe mọ́dún arẹwà lóbìnrin adarí àbí ebi tẹnu kọ́ kì máa yí iṣẹ́ sọdún ọdún orí ẹlẹ́kùn Àríkẹ́ kọ́lá máa lékún okun lọ́ba tó rẹ̀ kì í sùn tó máa ń ṣàlékún fẹ́ni bá ń fẹ̀mí rẹ̀ hàn sọ́bà ọlọ́run ogúnjọ́ oṣù kẹfà lọ́jọ́ tó sunkún wọlé ayé ọmọ wù
tìrò ayọ̀ ń dún nínú ẹbí Akínsọ́lá tán bímọ ìdùnnú ọlọ́run ṣe ìdùnnú ọjọ́ yẹn ò di ìbàjẹ́ láti jọ̀hún kórí jẹ́ ògúnlẹ̀ sáyé ìdùnnú àrùn dẹ́dẹ́. Jẹ́mi látún Arẹwà bíbá pẹ̀tù yìí ọmọ Àríkẹ́ àṣeyí ṣàmọ́dún. ọmọ Ọ̀yọ́ Aláàfin Mákindé délédélé o ọmọ ìlú mi òjò pàṣẹ jẹrẹmọdẹ ọmọ Àtìbà àwọn alápẹ kúló gbowó kí wọ́n fàdà tiẹ̀ sílẹ̀ kó lè bá dìjà kó lè bá dàpọ̀ kó bá aládé lérí jẹ níbẹ̀ Ọ̀yọ́ ló ń gbàgbọ́dọ̀ ọ̀rọ̀ ṣẹ́kùnlé ẹlẹ́kùnlé ò gbọ́dọ̀ yẹ jẹ bẹ́ẹ̀ ni ò gbọ́dọ̀ fọ́tù ọmọ gbó tí kò lè gba ọmọ karùn gbọ́dọ̀ gbélé ọmọ òfò tó fọ́ níṣe kó má ṣe pòfò kó má ṣe òfò òní pòfò Jẹ́mi látún bọ́jú oríṣẹ́ lẹ́kùn oníròfò onígúnlẹ̀ ṣébùté òfò àmọ̀kẹ́yàdé Àríkẹ́ ọmọ Wùmí ọmọ ẹ̀rí dùnú happy birthday Jẹ́mi látún Arẹwà ṣèyí ṣàmọ́dún. Jẹ́mi látún Arẹwà bíbá pẹ̀tù yìí ọmọ Àríkẹ́ àṣeyí ṣàmọ́dún.